jẹ́ àgbàsà wa lárugẹ òun ànílágbé lárugẹ. Ọlọ́run ò fúnràwọ̀ ṣe, Ọlọ́run ò fúnràwọ̀ ṣe, ó wúràwọ̀ kó mọ́lẹ̀ tó ṣùpá. Ọlọ́run ò fúnràwọ̀ ṣe. Igboho Oosa Adéníyì ọmọ Adeyemo bó o bá ṣe ń lọre lọ́mọ bọ̀ọ́re nítorí pé kí ni torí àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà gbogbo ọmọ tó o bá kó jáde lọ́mọ kó wọlé nítorí pé kí ni torí gbogbo ọmọ tákà bá kó wọnú àgbàdà làkà kó bọ̀. Kàdínú yọ̀ bí wọ́n bá kàdínú yọ̀ tán wọ́n sì tún kayọ̀ náà dé torí pé kí ni torí pé wọ́n forí gbélé agbọ́n ní dandan ní ká gbó ta wọ́n jáwé bọnu ní dandan ní kí wọ́n oríṣẹ́ òdì wọ́n jáwé ọ̀pọ̀tọ́ ṣe ni wọ́n á rí jà ejò labalábá àwọn dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ ó fàya ni ẹ fi gbòó bẹ̀mí o.